rírú ẹ̀ rí nínú ẹbí kan ṣoṣo ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan náà níjọ́ kan náà mi ò rírú ẹ̀ rí. This is not good. níṣojú ẹ̀mí wa báyìí àwọn ọjọ́ ọ̀la wa dẹ̀ parun àdẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí. ẹni tá a wá la ṣe tí ò lè dáríjì wá. ẹni tá a ṣe tí ò dáríjì wá yẹn gan ni mo fẹ́ mọ̀. Àwọn èèyàn ọlá mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ṣé rí gbogbo ẹni tó wà ní òkùnkùn tó ń tafà sí ìmọ́lẹ̀ láìpẹ́ láì jìnnà Ọlọ́run á fojú àṣebí wọn. Ọlọ́run bá fojú àṣebí wọn ṣáfẹ́ fojú ẹ̀jẹ̀ ṣàwámà ni. Ẹ̀jẹ̀ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ bá wọn mi nínú. Ẹ ṣàánú mi. sà ìyàwó yín kan. bí ẹyọ kan tó kù òṣèlú kú ìyẹn ni mo ẹ̀sùn ẹ̀kẹ́ lọ ṣiṣẹ́ mi lórí ẹ jẹ́ kó pa yín lọ́mọ kẹ́ bó ṣe rí ìnáwó. You are asking me too much questions. Ẹni tó wà ń jíṣẹ́ tó ń finá burúkú jó wa lára ní agbára Ọlọ́run máa mú. Fìtínà wọlé ẹ ń pariwo ẹ̀rọ ǹjẹ́ yìí ti rí àjálù tó fẹ́ràn wọlé rí. I told you I have a wife. The last time I checked, I also remember telling you that I love my wife. Wọ́n ní ọ̀rọ̀ tá a bá ní kí bàbá máa gbọ́ bó ṣe jẹ́ pé bàbá ló máa parí ẹ̀. That is what I will do. Nǹkan tí màá ṣe gan ni. Ó ti jí àlàyé ọmọ mẹ́rìnlá kó wọnú bí. Òkú ni mo gbé jáde. Kí ló ṣẹlẹ̀? fẹ́ kó bá mi fẹ́ ṣùgbọ́n aṣọ tó fẹ́ fọ̀ yẹn abẹ́ mi ló wà. mo fara bí ló ṣe ẹ. And there is nothing we can do about it. Will you shut up your mouth? Ilé ẹjọ́ ìrún ẹ lọ sí ẹ̀wọ̀n gbére.